giga giga ilahun o supa o ola yin o ni parun giga giga ilahun o supa ola yin o ni parun ipe ti won se fun aye o je nto to wu ni lori pupo gbogbo eko pata la ko lara won won joye wa wi pe nkan gbogbo nkan kere ipe imanye eri afa ni pe eja ma won le lo won ni eja joko sibi lati ara pe kiri anfani nti won fe se yen nti yo abari lafani lara won kon ba de wo fa wa ori pe ti en ba lo joko nbi kan ke se o gbo ata ni ale lafani pa fe de be won fe ki mu mo nafo yin pe ki nafo yen ko le wa ha ni oje kan se be olohun abi emi ba fe ko ba joko re amen won je jabo la ilaha illallah mu da to fa fa olohun da mo wa gba amen la ilaha illallah la ilaha illallah li ajli waqti ana awadu an انا اكثر من اياكم ما جزاكم الله خيرا سنة الله إليكم وأجزل لكم المثوبة وشكر الله سعيكم وتوج كل مسعيكم بالنجاي نسأله سبحانه وتعالى أن يتولى شكركم وجزاكم وإنه ولي ذلك والقادر عليه جزاكم الله خيرا ولو بعد تفوين آمين جزاكم الله خيرا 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 ni nkan kan ta le so bi pe ka so pe kolon ba dupe fun yin na lo ni titori pe ife ina ni gbogbo nkan so ife yen si ti wa lati ana so lati jeta adana so titi ti o fi n di oni o si wa lori ibe so adupe wi pe olohun oba jọba wa debi to ba wa de yin so abe olohun oba ọla naa ti a ma ọlọ́run kọ́ dáhùn kó jẹ́ kí ó yíra sí ipò dúpẹ́ ìdàgbàsókè tọ́lọ́wọ́ bá mú báyé yín so àti ìtẹ̀síwájú tí mo bá ní àjọ ayé yín so abẹ́lọ́run kọ́ máa takú sí orí ẹ̀ o so a sì bẹ́ẹ̀ lọ́run tí ọlọ́run bá tún ní ká tún máa ríra wa gbúra wa a sì tún ríra wa à ń yẹra wa so à ń jọ ń bá bọ́ọ̀ lágbà tí o ti tíì síyàwó ni orí bẹ́ẹ̀ níyàwó dé orí bẹ́ẹ̀ lọmọ yín nìyà orí bẹ́ẹ̀ làwọn máa ń bá wa so olórí ẹ̀ so ọtí ma ọ̀rẹ́ bàbá rẹ̀ ó ti mọ olólùfẹ́ bàbá so ìdí mi náà bá débẹ̀ ń bèrè àwọn ọmọ mi so ọlọ́run bá kọ́dá pọ́sá àwọn ọmọ náà lórí ara wọn tí àjọṣe olólùfẹ́ méjì bá já ó lè já kọjá lórí àwọn ọmọ tí àjọṣe ìfẹ́ tó bá sì jẹ́ wípé okun rẹ̀ bá so pọ̀ tó bá so pọ̀ yóò tún so yóò tún ran àwọn ọmọ ni torí pé àlẹ́ mahabba tata abda kama tata abda le adawa àfààní ọ̀kan náà àwọn òjò àwọn kan méjì ni wọ́n jà wọ́n wá bá wọn parí ìjà títí wọn wá rí ìjà ń parí wọn á ṣe ẹnu nǹkan míì tẹ́ fẹ́ gbà ni wọn ni níta gbà àti gbà bọ̀ ti pẹ́ ní kí lè gbà bọ̀ ní nítorí pé sanúlẹ̀ adáwa ta àbá ńlá náà sálàkùn. sanúlẹ̀ adáwa ta àbá ńlá náà sálàkùn. wà láwọn fẹ́ bí dà wà lílé àbá àbùnà o. wà láwọn tẹ́bí ìdáwálé ilé àbá ìhàbùnà o. wà láwọn tẹ́bí ìdáwálé ilé àbá ìhàbùnà o. wà láwọn tẹ́bí ìdáwálé ilé àbá ìhàbùnà o. sanúlẹ̀ adáwà tá àbá ńlànà sàlàfọ́. ọ̀tá ti ń bẹ láàrin àwọn akéwìsì kórí àwọn ló ti bẹ̀rẹ̀ ọ̀dọ̀ àwọn bàbá àwọn ló ti bẹ̀rẹ̀ àwọn bàbá àwọn ni wọ́n sì sọ ọ̀tá yẹn di sunna tó ti gbogbo àwọn bàbá oníkálukú pé oníkálukú jókòó ni pé wo lágbájá ọ̀tá mi ni gbogbo ń tọ́ba jáde ní kí a rè mọ́ bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ làwọn bàbá ti náà wọ́n pè án bẹ́ẹ̀ àwọn bàbá àwọn tó ti kọjá lọ lọ́sọ̀ ọ̀tá yẹn di sunna sẹ́yìn pé wọ́n ní sẹ́yìn pé sunna méjì náà ni sunna tó ná hasana wa sunna tó sẹ́yìn yà wa anábì sì ó sì ṣe ìkọ́rọ̀rù rẹ̀ fa ó sì ṣe báàtù ẹ̀ tó máa ń sanna sunna tán hasana tán ọ̀là wo ajuru wa wà ajuru máa ní àmì làbìyà wà máa ń sanna sunna tán sẹ́yìn àtàn fàlẹ́ ìwísìrù ha wà wísìrù máa ní àmì làbìyà tí ẹni ọba fi ìlànà tó dáa kan lélẹ̀ wọ́n gbà ládá ń bẹ́ẹ̀ yóò tún máa gbà ládá lára wọn ẹni ọba wa jẹ́ ipe tàbúrú náà ló fi lélẹ̀ yóò gbà ládá ń bíi
yo re ru ese yo daran be yo dese nbe yo si to ma dese latara awon ti ba tun do ilana bu sanle ni ada wata abahun ilana sala wala tabiya wadilina ya lena ese wala tabiya wadil abai alena wasite almahabba sunna والأداوة سنة لكن المحبة على ال على ال على ال على الخير سنة حسنة ممن يعني أسسوا أو سنوا تلك المحبة ودرسوها لأولادهم أن يتوارثوها ويأكلوا من أثمارها أعتقد أن السنة يا ẹgbọ́n wọn fi súnà tó dáa lé lẹ́nu táwọn ọmọ náà bá tún jogún súnà yẹn ó bẹ̀rẹ̀ pé àtúnmọ̀ ní kọmíṣàn bẹ́ẹ̀ nígbà tí ìfẹ́ tí ń bẹ láàrin wọn bá já táwọn ọmọ jọjú bá lórí ìfẹ́ tí wọ́n sì jogún ìfẹ́ lára wa tó wá tó hàn lórí àwọn ọmọ tí èso ọ̀tá lọ́rùn àpá ní ọ̀tá tẹ́ rí àwa káàkiri orí ẹ̀ náà làwa fẹ́ yà wọlé orí ẹ̀ làwa bímọ sí abẹ́lọ̀ káwọn ọmọ ojogun ọ̀fẹ́ yìí wọ́n là ń tẹ́bí dà wọ́n bí bí ọ́ bá yà náà wọ́n bí tẹ́bí dà wọ́n lè lè àbá yà náà lórí ìrìn àjò mi kò sí ọkọ̀ ojú omi tí ó rìn lórí omi tí atẹ́gùn ò ní dà láàmú tíjì ò ní dà láàmú mójú ẹ̀ dà láàmú atẹ́gùn ọ̀ dà láàmú abẹ́ ẹ̀kọ́ ni ni lórí ìrìn àjò ọ̀fẹ́ atẹ́gùn tó fẹ́ dà láàmú atẹ́gùn fẹ́ dà láàmú ẹgbẹ́miyé ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ so maturity àti ẹ̀kọ́ tí a kọ́ lọ́dọ̀ àwọn àfáà tí jọrìn lára tó sì jẹ́ pé a ń fi ìsọ́ọ̀fù lù ọ̀dẹ àkọ́yẹ kó lè bàjẹ́ kọ́ wọ́ọ̀sì tó bá nù ọlọ́run sì jọ fi mánéjì ẹ̀ adúpẹ́ pé ọlọ́run ọgbọ̀ wá jọ bàjẹ́ kọjá àtúnṣe débi wípé ìfẹ́ àwọn ọmọ wa ní ìjogún lára wa àbẹ ọlọ́run ọba kọ́dàkun ọlọ́run tọ́là náà ó ti bá wà sí ó ti bá wà sí nípa mánéjì ẹ̀ lánàá tí òjò bàjẹ́ ọba tó lò ní ní ń bá wà sí ń bá wà sí ìlú ọba wa tó ṣèdò ní táà tó fi tún yẹra wa báyìí táà jókòó tira wa wura wa ọlá tí ń bọ tẹnì kan o nígbà mo débẹ ju orin mi bẹ èrò mu àwọn nǹkan àwọn màmí ń kọ ẹyin náà dé ní ìsìn ẹ bá ń ké sí ẹlẹ àkókò ẹ bá sọ bí àbú mahmud ti mẹni tí ń ṣe ó mú bùsírà ó ti mẹni tí ń ṣe wọn mara wọn wọn á jọ pàdé lọdọ bàbá ìmáàmù ni wọn mara ẹlẹ àmà òun mẹlẹ à àwọn ọmọ láti dàgbà sí alẹ́wọ̀n láti mojú láti lọ́gbọ́n tí wọ́n mú ọ̀bá ti dára wọn mọ̀ ọ́pọ̀ pé ọmọ tó ń bá gbẹ́pẹ́ máa yin ọgbọ́dọ̀ mọ̀ wípé ọ̀rẹ́ làwọn gbọ́dọ̀ jọ sí ọlá tí ń bọ̀ tẹ́yìn kan ọ̀dẹ́gbọ́ dára kó dùn kó ti lè àmì ọlọ́run tó lọ ní òsì káwá ṣe ọlọ́run tó lọ ní ìpáwá ṣe ọ̀dájọ́ ògbọ́n tẹ́yìn kan ò dára kó dùn kó tún lóyìn bẹ́ẹ̀ kó dára kó dùn kó tún lóyìn mo rí tàdán.
So consider that mo ko lo Sibadan ni 2011 ko ni lodun tawon afa wa Hassan ati Hussein ta se marriage so in fame na le ni debe te wo pe awa na ani nton to lo fun legun to ke loyo yo baaye ti a to na bo je fi inu to ti fi sawaju ni ko e sta gba gbo ona lati and na si defend da and go appreciate won to wa lati wo to to asalama sini loyo olon ba asale kon daada afa Hassan ati Hussein so ustad wa murtado Abdusalam ko omo la nyo olohun ni je ko baje o adupe amariri abewo yi ti e se fun wa ni aye wa ninu abule ti awa nbe olohun ba yo ko wa dupe fun wa ati Nigeria ati Saudi olohun ni je kankan wa atoyo ati wo olohun ni je kankan wa amin gbo bi ta wa fara po si se tin da olohun ni je yo subu nbe amin ja ni bo nbe amin e yo subu ni bi te ti ga olohun ma ji e yo subu ni bi te ga de lali amami Inshallah, iwaju lo la o ma lo e o ni re amin olohun ma je yo subu ni bi te ga de olohun ma je yo subu ni bi te ga de la hu yo ilahi amami Inshallah, iwaju lo la o ma lo ولا دينا الا قضيته ولا هما الا فرجته ولا كربا الا نفستها ولا مخافه الا اذفتها ولا دعوه الا اجبتها ولا عدوا الا هلكتها ولا حاسدا الا ذللتها ولا مريضا الا شفيته ولا مسحورا الا خلصتها ولا حاجه من حوائج الدنيا والاخره هي لك رضا ولنا فيها صلاح الا قضيتها يا ارحم الراحمين ولا حول ولا قوه الا بالله العلي العظيم